Eriwo ya, ọmọ eriwo ya, àyàgó, àyàtọ̀, ọmọ eriwo sì pé odúfá tí adáni ọ̀bàrà lọ́tún òtúrúpọ̀ lósì tí àwọn babaláwo ń pè ní ọ̀bàrà òtòkú. Ọdún àdápọ̀ ọlọ́dún kan mẹ́rin yífọ̀ gbúrùgbà àwọn ọ̀rọ̀ kíkẹ́ tí ní ilé ìfọ̀dù sáṣẹ̀ bí ẹ̀gà olódòmọ̀lẹ̀ ìbàrẹ̀ ọ̀rọ̀ àmúlò fún rẹ̀ mọ́ olódòmọ̀lẹ̀ ìbàrẹ̀ olúwo mi ìbá gbọ̀nà mi ìbàyà lẹ́fà mi bàbá mi ìbàrẹ̀ ìyá mi ìbàrẹ̀ ẹ̀yà mi ṣọ̀gá báyìí o. Ifá pé òun pé ire fún ẹni tó dá odúfá ọ̀bàrà lọ́tún òtúrúpọ̀ lósì. Ifá pé ẹ̀bọn ní kílẹ̀ yìí ní olú. Ifá pé wọ́n bẹ̀lẹ̀ yìí sílé ayé rẹ̀. Ifá pé ilé ayé ilé Ifá pé yóò tòrò. Ifá pé yóò lójú. Ifá pé ọmọ fálé lẹ́yìn ní látòdì ọ̀run. Ifá pé kí eléyìn Ifá pé kó dìbọn Ifá rẹ̀. Ifá pé kí eléyìn nìkan lọ bọ́fá. Ifá pé kí eléyìn nì kó sì mọ́ ìyá fi bí sólóore. Àbẹ́ ẹ̀gbọ́ Ifá pé kí eléyìn kan mọ́ ìyá fi bí sólóore. Níbi tí a ti rí ọ̀bàrà lọ́tún òtúrúpọ̀ lósì ọ̀bàrà òtòkú. Ifá pé kí eléyìn nì tí èèyàn bá sí léyìn lórí Ifá pé kọ́ máa mọ orí kọ́ máa dúpẹ́. Ifá pé kí eléyìn kan máa bá fi ojú olóore gúngi. Pàápàá jùlọ Ifá pé kọ́ lọ lè bọ́fá. Ifá pé kó lé ewúrẹ́ eku ẹja ẹyẹ kọ́ lọ lè fi bọ Ifá. Ifá pé kọ́ rí léyìn kó lè bá lójútù. Ifá pé tí nǹkan léyìn bá wá dá tán kó má fi bí sú Ifá o. Ifá pé nǹkan léyìn Ifá pé yọ̀dà fápáyé ìróròjú. Ifá pé nǹkan rẹ̀ Ifá pé kò ní bàjẹ́. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn aláwọ̀ tó ń sẹ̀rẹ́ bí kífá kẹ́tẹ́kẹ́tẹ́ àwọlé onítòkú dúrà fún onítòkú àgbọ́njọ́ àjogún káwọn lé pìtìpìtì ẹbọ wọn ní kí wọ́n ṣe àwọn ará tòkú àgbọn ní láàárọ̀ ọ̀dẹ̀ wọn wá tọ̀ Ọ̀rúnmìlà lọ. Ọ̀rúnmìlà ká àwọn sì lè dá báyìí ara sì lè dé àwọn. Ọ̀rúnmìlà ní kí wọ́n rúbọ̀ ó ní kí wọ́n rú ní ti eku ìtí ẹja ìtí ẹyẹ ìtí ẹran ọ̀pọ̀lọpọ̀ owó tọ́táwó sí rí ó ní kí wọ́n máa bọ fálọ́dìn. Ó ní gbogbo nǹkan wọn tó ti le fákó gbogbo nǹkan lẹ́yìn tó ti le fákó ni wọ́n bá sọ́dẹ̀ rọ̀ wò. Ifá pé wọn fáyé látòjọ Ifá pé kọ́ lọ lè tẹfá tí ọ̀bá jí tẹfá pé tọ́wọ́ ti tẹfá. Ifá pé kọ́ máa ṣe ọ̀sẹ̀ fọ́fá lóòrèkóòrè. Ifá pé nǹkan rẹ̀ ọmọ dá tí ọmọ gbòòrò sí. Ifá tàbí nǹkan lílé yìí sì fẹ́ dáwọ́lé Ifá ìwọ́n pé kílẹ̀ Ifá pé kó wọ sí ojú oorun. Ifá pé wọ́n fogún oúnjẹ léyìn látòjú oorun. Ifá pé kó wọ sí ojú oorun. Àwọn ará tòkú àgbọn ni wọ́n rúbọ tán ní gbogbo tí ń jà wọ́n ó di ẹ̀rọ wọ̀. Ijó ni wọ́n ń jó ayọ̀ ni wọ́n yọ̀ wọ́n yàwá wo làwá wó Ifá. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn aláwọ̀ tó ń sẹ̀lé bí kífá kẹ́tẹ́kẹ́tẹ́ àwọn ilé onítòkú àgbọn adúlábọ̀ onítòkú àgbọ́njọ́ àjogún kan mọ́lé pìtìpìtì ẹbọ wọn ní kí wọ́n ṣe wọ́n sì gbẹ́bọ̀ ń bẹ̀ wọ́n rúbọ. Àwòṣefá fún yín ẹ̀yin lówó àwòṣefá fún yín ẹ̀yin láya àwòṣefá fún yín ẹ̀yin bímọ àwòṣefá fún yín ẹ̀yin nílùú gbogbo. Ẹ wá fi bí sú babaláwo àgùntàn abẹ́nú bọ̀lọ̀bọ̀lọ̀. Ẹ wá fi bí sú olóore àgùntàn abẹ́nú bọ̀lọ̀bọ̀lọ̀. Àgbékélé ni awo ló ṣe Fá pé òun ṣe eléyìí ní àwòrè sẹ́wọ̀n Fá pé òun ṣe aláwòrè. Ifá wíbẹ̀ Ifá fìtì. Ifá pé àwa tá a dá ọ̀bàrà òtòkú ọ̀bàrà lọ́tún òtútọ̀ lósì. Ifá pé kílé Ifá pé kó rúbọ bùjókòó. Ifá pé òun kìí ní orí bùjókòó ayọ̀. Àbẹ́ ẹ̀gbọ́ Ifá pé kó rúbọ bùjókòó. Ifá sọ pé ọ̀nà ó sì fẹ́lẹ̀ Ifá pọ́nà ọ̀là fẹ́lẹ̀ yun. Àbẹ́ ẹ̀gbọ́ ló wá sí wílò níbi tá a ti rí ọ̀bàrà òtòkú. Ó ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ àwọn aláwọ̀ tó ń sẹ̀rẹ́ bí kífá à ń ta ẹgbẹ́je à ń ra ẹgbẹ́fà à ń ta ẹgbẹ́ndínlógún adúláfún onítòkú ọmọ àràárà sọ́kọ ẹbọ wọn ní kí wọ́n ṣe. Àwọn ará tòkú ní ọmọ àràárà sọ́kọ lójú ọkọ ń pọ́n wọn ní bùjókòó. Ó náà ṣe lè dọlọ́kọ wọn ṣe lè di oníbùjókòó báyìí wọn ṣe lè dún nílé gbogbo wọn lẹ́bọ ní kí wọ́n wọn ní Ifá ní kí wọ́n máa bọ̀. Ifá pé lè Ifá kọ́ wọn fá látòdì ọ̀run. Ifá pé kọ́ wọn ṣe bí tífá ọ̀dà ọba ní kí wọ́n máa bọ fálọ́dìn. Wọ́n ní kí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ ìyànjú wọ́n ní kí wọ́n fi bọ Ifá. Àwọn ará tòkú àgbọn wọ́n bá ṣe bẹ́ẹ̀ tán ní wọ́n bá ní bùjókòó àwọn ẹni tó ní ọkọ ẹni tí ò láya ọdẹni tó láya ẹni tí ò bímọ ọdẹni tó bímọ. Ifá pé lè Ifá pé kó rúbọ sẹ́nu iṣẹ́ rẹ̀. Ifá pé ṣe léyìn Ifá pé iṣẹ́ rẹ̀ yóò gbòòrò sí
Ifá pèsè rẹ̀ kò ní dìṣẹ́ mọ́ lọ́wọ́. Ifá kíni kó sì rúbọ bùdókò abẹ́ ẹ̀gbọ́. Ó ló bẹ́ẹ̀ gẹ́gẹ́ wọn láwọn tó ń sọ̀rọ̀ bí kífá à ń ta ẹgbẹ́je, à ń ra ẹgbẹ́fà, à ń ta ẹgbẹ́ndínlógún. Adúlábọ̀ nítò kó ọmọ ara sọ́kọ ẹbọ ní kí wọ́n ṣe, wọ́n sì gbẹ́bọ̀ ń bẹ̀ wọ́n rúbọ. Èèyàn tó lówó ẹwà rẹ̀ bí sọ́kọ ẹ̀dùnmọ̀ tí dàríro. Ifá pé òun pé Ifá pé kílè Ifá pé kọ́ máa bọ ẹlẹ́dàá rẹ̀ kó sì máa bọ Ifá. Ifá pé òun gbé léyìn, Ifá pé wọ́n lè léyìn, Ifá pé gbogbo tẹ́lẹ̀ yìí bá ń dá wọlé. Ifá pé yóò mọ̀ ṣe àṣeyọrí ń bẹ̀. Ifá pé wọlé kí eléyìí orú o. Mo ṣe ẹ̀làbọ́rú, ẹ̀làbọ́yè, ẹ̀làbọ́ ṣíṣẹ́ o. Ogbó, atọ́ àti ẹ̀fọn òyìnbó fún.